mo fẹ́ kẹ́ ẹ fún wa ní nǹkan jẹjẹrẹ kan tí wọ́n ń pè ní cancer síbẹ̀ náà ni. àrùn jẹjẹrẹ náà tí ò ní kò síbi tí ò ti lè mú yàn. mo fẹ́ kẹ́ fún wa ní nǹkan rẹ̀ tí ò ní le àti wá. nǹkan rẹ̀ tí màá fún yín tí ò ní le tó o bá sì débẹ̀ bó ṣe bá nu lọ́dọ̀ àwọn alágbára ayé bó ṣe bá nu lọ́dọ̀ onípò ayé bó ṣe bá nu bó ṣe ọ̀dọ̀ àwọn àjíǹrín bàǹbà ni bó ṣe bá náà ni. ewé tí mo sọ lẹ́ẹ̀kan náà ni o. ewé ìyálóde pupa náà ni o. ọkàn bá mi gbó sínú omi tó bá ti gbó sínú omi ìwọ yọ́dọ̀tí rẹ̀ dànù wàá máa fi ṣe omi kọ́ ọ máa fi somi mu kọ́ ọ máa fi somi mu láàárọ̀ àti lálẹ́. láàárọ̀ ni o lọ́sàn-án ni o àti lálẹ́ pẹ̀lú ògùn ọlọ́run bó ṣe mọ kékeré òun kò ṣe fojú di. ọ à máa mú bí omi lọ́jọ́ kìíní lọ́jọ́ kejì lọ́jọ́ kẹta etí jẹ́ kánsà ewé yọmọ lọ máa tọ́ọ̀tì rẹ̀ láàyè tó wà kádùn ààyè ó sì gbà. tọ́ òun ni a ti gbọ́ yẹn ọlọ́run jẹ́ kí a rí àwọn àgbàlagbà pé wọ́n ní ká gbìyànjú ẹ̀ òfẹ́ni tí ò mọ orúkọ ewé tí wọ́n ń pè ní ewé ìyálóde òun náà ní ewé làpálàpá làpálàpá pupa òun ní ewé ìyálóde pupa ọlọ́run jẹ́ kó bára mu. ní olódodo àgbà ò ní tán lórílẹ̀ a sì máa rí yín bá. a mọ̀ pé àìsàn tí ò dáa ní breast cancer. bẹ́ẹ̀ ni o kọ́lọ́ ń yà wá yà. kọ́ là wá nínú ẹ̀. àmín bàbá. bàbá béèyàn bá wá ní breast cancer kí lẹ lérò pé ó lè lò. ṣe rí breast cancer. ẹ ṣeun bàbá. n tó burú ni. ẹ ṣeun. tó jẹ́ pé wọ́n lè pé àwọn ó ṣe operation fún àbí kan ní mọ̀wùlẹ̀ jẹ́ wọn ó ṣe fún un. sórí lọ́fíńdà kan bẹ tá à ń pè ní 6 flower. 6 flower. bẹ́ẹ̀ ni. ẹ ṣeun bàbá. ẹ jẹ́ ká wá ìgò kan rẹ̀. a wà á gbó pẹ̀lú omi tútù a pò papọ̀. ẹ ṣeun. pẹ̀lú omi tútù. ẹ ṣeun bàbá. tá a bá ti wá pò tá a rí i pé a pò a dà sínú omi yẹn a fọwọ́ lúrú pọ̀ dáadáa tó ti ṣe bẹ́ẹ̀ tán. bàbá mi ẹ jẹ́ kí a wá dà sínú ìgò kan. ká dà sínú ìgò kan. bẹ́ẹ̀ ni tá a bá ti dà á sínú ìgò kan síbí ẹyọ kan ńlá máa mú lójúmọ́ a sì máa fi kẹ́ni omi tá a dà sínú omi kan a kàn máa fi wọ́ kẹ́ni ọyàn yìí wálẹ̀ so yóò máa tààyàn díẹ̀díẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ògbó ọlọ́run yóò pa kòkòrò yẹn yóò pa látinú yóò sì pa tòde. ẹ ṣeun bàbá. pẹ̀lú ògbó ọlọ́run ló lágbára o. àgbà òní kan lórílẹ̀ a sì máa rí yín bá. àmín.